Ní ayé àtijọ́, ní ìlú kan tí à ń pè ní Ọ̀wọ̀, ọba kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Adésọjí, ó sì jẹ́ àgbẹ̀. Ọba Adésọjí fẹ́ràn oko rẹ̀ ju gbogbo nǹkan lọ. Ó ní ààyè ilẹ̀ tó gbòòrò àti ọ̀pọ̀lọpọ̀ èrè oko bíi iṣu, àgbàdo àti ẹ̀gẹ́. Ṣùgbọ́n ohun kan ni kò sí ní oko ọba náà. Òun náà ni omi. Oko náà jìnnà sí odò, èyí sì mú kí gbogbo ohun ọ̀gbìn gbẹ nínú oòrùn. Ọba Adésọjí pe àwọn onímọ̀ sáyẹ́ǹsì àti àwọn babaláwo ìlú náà. "Ẹ wá ràn mí lọ́wọ́," ó sọ pẹ̀lú ìbànújẹ́. "Mo fẹ́ kànga omi tó jinlẹ̀ jùlọ fún oko mi." Wọ́n gbìyànjú fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀. Wọ́n wa ilẹ̀, wọ́n sì gbìyànjú oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n wọ́n kùnà. Ọba Adésọjí bínú. Ṣùgbọ́n nígbà yẹn ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Akin, tí ó ní sùúrù, tí ó jẹ́ onímọ̀ nípa ohun alààyè, wá síwájú ọba náà. Ó ní, "Kábíyèsí o, ẹ jọ̀wọ́, ẹ fún mi ní ọjọ́ mẹ́ta. Omi wà ní ìhà gúúsù, ṣùgbọ́n a gbọdọ̀ wà jẹ́jẹ́ àti pẹ̀lú sùúrù." Ọba Adésọjí fún un ní ààyè. Akin bẹ̀rẹ̀ sí í wa ihò kékeré kan pẹ̀lú ìfarabalẹ̀, láìka ẹ̀sín àwọn ènìyàn yòókù tí wọ́n ti kùnà sí. Akin bá iṣẹ́ rẹ̀ lọ pẹ̀lú ìdákẹ́jẹ́. Ní òpin ọjọ́ kẹta, gẹ́gẹ́ bí ó ti sọ, omi bẹ̀rẹ̀ sí í jáde wá láti inú ilẹ̀ náà. Ó mọ́, ó sì tutù. Gbogbo ìlú yọ̀, wọ́n sì kọrin yin Akin àti sùúrù rẹ̀. Nígbà yẹn, Ọba Adésọjí kọ́ ẹ̀kọ́ pàtàkì kan pé sùúrù jẹ́ ọ̀nà sí àṣeyọrí.